ẹyin ololufa mi olokunrin lobinrin lomode lagba. Iwọn ba di ẹkọ ku otọdun yi ma fi pari ọlọrun ba jowo. Abo to de ni po ko fi le wa lori tẹbi tọrẹ o tara ibi iṣẹ wa ni ta ba lo ka ma ṣe pade jaba lonu. Sami adura ko pe to emi sere mi. Emi nọkọ lọwọn ba mama ni ẹgbọ kule ka e ma ṣe sun lọ rara. Ẹjẹ ni a kilode. Munde tuti didi pẹlu dun mi ti mu mi gba yin lo wa ye ore mi. Three, we just wanna say ba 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 Olorun ba mi o. Baba o. Ẹṣẹ. And then we just wanna say Olorun ba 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 mi Olorun ba. Baba o Olorun ba e ma se o akọfẹsọ fun yin ni baba wa. Baba o e se e ma se baba mi Olorun ba. We just wanna say a face of fun yin wi pe se baba o ma se ẹ̀dá tí o dúpẹ́ ọ̀rẹ́ àná kò lè rí mi ìgbà lọ́wọ́ ọlọ́run. Bí wọ́n bá dúpẹ́ ọ̀rẹ́ àná bàbá dá ẹnu. Ilé tí ìgbàròyìn o lọ lọ́wọ́n bá mi rẹ́mi. Tí kì í fẹ́rú ẹ sílẹ̀ ọmọ nígbà kankan. Àbò tó dà nípò fi lé mi lórí iṣẹ́ mi ni lórí àwọn ọ̀rẹ́ mi ni lórí ẹbí mi ni lórí gbogbo fans mi Ọlọ́run ọba jọ̀wọ́. Ànìbó ẹni bọ́dì kò sì máa bínú kó dẹkùn mi rárá. Mo gèdè tuuti débi mo ṣe ń dé. Inú di place láwa yìí tá a gbé ń ṣeré lọ́wọ́. Every Thursday là ń bẹ níbí rẹ́mi. Èlé tí ó máa rẹ̀ ṣàánú mi àyíndé o. Èmi náà rè Ọlọ́run ọba bàbá mi o. Èmi náà rè é lóhun.
emi no re oluwa oba mi baba mi o emi no re olohun mo wa dupe ore atodun modun mo wa dupe ore atosu mosu baba mo wa dupe ore igba gogo binu re oluwa oba emi na re oluwa olohun mi o re olohun lori ikibori emi na re oluwa lori ijipama emi na re olohun mo wa dupe ore atodun modun mo dele oti awon ore mi memo won ni ki wa memo oro emu kolo nse mi ayinde mo de bi ta tin somo mo awon re mi ni wa somo ke ma gbo mo rele oro mo kolo nse mi mo si wa joko si bi kan la be di kan mo ba wora mi mo wore ko lo won ba se ninu aye mi baba gbogbo bi mo se nlo bi mo se nbo ti mi o ni foko rara gbogbo bi se mi se nlo soke ti o ni ko ma rara mo wa ro lokan mi mo ni kini mo le fi dupe ore lowo olohun mo ba re mi mo ba de ro wipe iyan lokan mi ni mo ni ko ba mi guyan to fele mo ni ko ba mi roke to fele mo ni ko se hasaro kọsẹ friday so kọfí jọlọbù sí ayinde mo tún lọ sí ìtrì mo ní kọ bá mi bake àwọn snacks lóríṣiríṣi àìmọye juice tí mo rà o àìmọye ọtí tí mo ti rà o mo bá ẹgbẹ lọ sọdọ lọhùn ọmọ bàrẹ mi mo lọ lọ́wọ́ bàbá kò jẹ́ ìdúpẹ́ mi mà rí o lọ́wọ́ rẹ ọlọ́run ọba ibi tí mo gbogbo ẹ̀ sí o bí tó débẹ̀ lọ́jọ́ kejì pátá gbogbo ẹ̀ lọ ti kó lọ o mo bá sì ń ro lọ́kàn mi ipa lọ́hún ti gbà nìyẹn lọ́lọ́hun bá sọ fún mi lójú oorun ó lóhun ò kí ń jẹ yán òun ò kí ń jọ káwọ́ òun ò kí ń jẹ ní tí ọpẹ́ ló ń jẹ òun rẹ mi ó ní kí n ṣá máa dúpẹ́ tọ̀sọ́tọ̀rú ni mò ń sùn ní àbí mo dẹ̀ wá jí àbí mo wẹ̀ ní ohunkóhun tí mo bá ṣe tí n bá ti ń dúpẹ́ lọ́wọ́ òun lọ́wọ́ bá òun ò ní fi mi lẹ̀ wò láyé láyé omi bẹ̀rẹ̀ kọ́ lọ́hún máa padà lẹ́yìn mi ò mú bẹ̀rẹ̀ lọ́dọ̀ lọ́wọ́n ọba mo bẹ̀bẹ̀ wípé iṣẹ́ mi tó dẹ̀ ń bọ́ sí o kó o má ṣe nídìí wọ́n rárá
promotion ti mo lera mi si ho ko to mi lowo ni bi ise mi baba agbega ni giga giga ho iyen ni aye ti mo wa yo ko ma se fo mi da omode le ni ho agbale ni okunrin no bi ni ko ma nferun mi emi bo ti to nko fuji ho mo tun ti dese gbogbo eyan lolufe mi ho iwo sanwo wole ni re mi o ilopo o ni lopo lolohun a fi ropo se lapo owo ta ba na faje laye o ajati ayindere mi lola olohun ba o ni te emi na ko lo won ba mama ni o ambe ni no dey please stand be sere lo every thursday la de fe yi si e ma se binu pa pa ka to be re re le ni o emi la lo mi o baba baba ro se o ma se o olorun mi o baba baba se baruba dupo ri ano agba won la la baruba dupo yana agba ola la tudo na wa ba lo me je to gojo pe mo ni bi se ni na bi se ni lo mo je to ba folohun folohun oba baba ise mi n lo soke o mo bi dupe folohun iburo police officer indomie lomo ebi ni bo se n lo bo se bo lo fi dupe folohun folohun oba folohun oba eyan ba ba mo ye lohun to ke de mo ni lohun to mo ni lohun to mo ni lohun ko tu ke ka jo si le o ya lohun o ri lohun ko tu ke ka jo si le o ya o de wa o de wa o de wa ya to ka de mo ri alahun to ka de mo ri alahun ko tu ka ka jo si le o ya o ri alahun o ri alahun ko tu ka ka jo si le o ya o ma ya o emi la je la to ko ni baba balara bayinde oya lati ibe lo ma ni wi pe ibadi eje ko ma dance ye ko ma dance ye ko na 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 dance
Yeah.
tori mo ni won lo koni ni ha toje pelu o ti mo ni ni ha toje omo to nice o nice omo to ni ha boda omo to ma kon le o fine o ti mo ba ku ni o fine omo tara ba kon ni o fine omo yo mo ni so o fine omo yo mo ni ki ni o fine omo yo mo wa mi o fine omo ti mo ba mi ni o fine omo tara ba kon ni o fine ale ti gun mi ni ha boda Alo ko bi ni e boje Ale le bebe ale e to de Alo ti mo ni mi e boje Alo ko bi ni e boje Alo ti mo ni mi e boje Alo ko bi ni e boje Sasile ole sasile ole sotole ole sarale ole setibile ole sotole ole sotole ole sale ole sale ole sotole ole sotole ole ajo sodo wale ole o ma le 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 ti jojo ale Gagi gagi, I need to know what you. Yeah, oh yeah. Oh, baby, I'm ready. Daddy, I need to know what you. Yeah, oh yeah. Oh, I'm on the edge, see no good. Yeah, on the edge, see no good. I get a hello, I get a hello, I'm for your dear, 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 Ọmọ ṣẹ̀dí ẹlẹ́yìn Ọmọ ṣẹ̀dí ẹlẹ́yìn Ọmọ ṣẹ̀dí ẹlẹ́yìn Ọmọ ṣẹ̀dí ẹlẹ́yìn Ṣẹ̀dí ẹlẹ́yìn Ṣẹ̀dí ẹlẹ́yìn Ṣẹ̀dí ẹlẹ́yìn Ọmọ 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 ṣẹ̀dí ẹlẹ́yìn Asobura pene ti oni Ogari filo ko Ogula kide maro re mi Akige na rure o Ogula kide maro re o Akige na rure Babara bale oni poke o Ogari ele ise o Asobura pene ti oni Ogari ele Ogari ele ise o Kuta Ogari ele yo Ah Ogari ele ise o Yaṣe Yoruba pa lagba bori akọwo awọn alawo Wo ko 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 Lo mi si lo kon yo o
omi la jo la popodo baba bo se mare de wa ba mi jo ijo ajo la ni ijo re mi san loko ijo ajo la ni ijo re mi san loko de wa ba mi jo ayin de Sajodowo oni ko bijogowo bijogowo oni ko bijogowo bijogowo omo yo de leyin da da yo de leyin da da omo ko yo de leyin da da omo ko yo de leyin da da omo ko yo de leyin da da Oni ko yo de leyin dada Oni ko yo de leyin dada Iburo boki ha ni bo yan police officer Sebi to mi gali asin de mi Eyan re mi alu ko bo bo ke ja tata Awo ko je mi na yo se Sai buro kare police officer Eyan ta gbo ga ya ogogo Ẹ̀bọ́ ẹ̀mí àlùbọ̀ yóò mọ gbogbo wa ni. Ọmọ ilọ́ ní Àfọ̀jà. Ìbúrò búra mọ̀ yá ni a sì dé ní. Èèyàn ẹ̀mí àlùbọ̀ yìí dára o. Bàbá wọ́n tó wá gbọ́n sùn òmò bàbá ẹ̀kọ́. Ìwọ láwo tí kò mọ̀ nà wá yín dé o. Ọmọ òbí bí sámọ́ ni mo kí yìí yọ. Èèyàn ẹ̀mí àlùbọ̀ yìí dára lọ́mọ. Àwòkò tó ló kó mọ́ náà rẹ̀ o. Àwọn rẹ̀ bá lè bo fásitì ọ̀bẹ rí o. Àwọn tí tàbí dá ṣáàbà gan fàmọ́ ni. Èèyàn ẹ̀mí àlùbọ̀ yìí dára rẹ̀ mi. Ọmọ ọjọ́ ìmọ̀jọ́ ọ̀gbìn ọ̀jí kó o. Ọmọ gbogbo tán bá láṣẹ. Ọjí mi náà yàwó fowó ṣeré. Èèyàn ẹ̀mí àlùbọ̀ yìí dára mi rẹ̀ mi. Ìwọ làwọn odèrè náà dà lógo. Sorí mọ̀ ní ẹjọ́ mọ̀ ní wẹ́pọ̀ bọ́lú wá ti fẹ́ ní bàbá tọ́pẹ́. Bọ́lú wá ti fẹ́ ní bàbá tọ́pẹ́. Ọkọ̀ délé lẹ́rí èèyàn rẹ̀ mi àlùkò yìí dára. Ẹjọ́ bàbá lọ lábẹ́ sábẹ́ bàbá rẹ̀. Inú rẹ̀ dùn, àgẹ́jù. Ọlọ́run á kó ní ìyọ̀hún lọ́wọ́ yín lọ́jọ́ kan. Bọ́mọ lábẹ́ ẹsẹ̀ òun lọ kí ẹ sọ. Ọmọ gàdé bíi jíyìn nìkan bàbá bíríkì.
Ilura mo padu hore aje ti mi dero mi ho E wa wo ilura Bebe barax re mi ba je laila Ojore ga lu ko je ilura Ojore mi alu ko yi jaya o Wala ko ya la je pare ya o pola ko Eyan mi alu ko yi jaya o Gbogbo ajawo estate patapata fulako tani iyalaje Iya kere ni kawo taye do Omi lo lero omi lo omi si o Babara basa lo po de o ni o Oya mo ni ye ma so Ye ma so Ye ma so di ke so bala ye ma ja yu gwa de po po di po di po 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 di po po di po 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 di Awa go we don't go for the people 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 we don't go for the
I'm going to go to the house. I'm a shilling party. I'm not going to be able to do it.
gani wapai mosro me mamaro wapai koma sebe morara yini oma kwaje me ni badon wapai mosro na mo bado ni lodi o le o eje ti baba boso ti ore ti re mi se gogo chapo de pepe lo na pe le ya baba boso de mo do ma sere ha ni bo Odo ba suru mama re o Popo so ga da koni ba jo laila ani Popo ma chofu Odo ba suru mi mama re Yo ti ti pe wa no we odo ido Opo ba je no ni ba do Omo akaje Opo ba je mi ni ba do Odo ba suru Ile Mansura to Ile Milomo Ayabo ni Tibo di Mansura Mansura ni Ile Milomo Pepo Ange Desi na Baba Baba Ayatibo di Ilomo Ayabo di Mago Babi Mago Ayulo Ayubo Ilo Wanyo Nuhu Layo Abo Mansura to ni Ile Love body, I will know. A young man, Papa, the local news. Let's all up on the way, I will go up. It will be. She's up a little, the old man. She'll up on the table, you're the old man saying, I love you. But let me know what you do. Yeah. Oh, that's a car. Bolo ma pada le mi o aye de laila kari ro aye de re mi awaye wala o gaja ya baba wa fese ko o fese ko o fese ko eyo mare awaye wala o gaja ya Kapala baba maso, dana so, dana so. Once we were missing a jawani, what was it? Once we were missing a jawani. Once we were missing a jawani. Did you need? Once we were missing a jawani. I need sharing a new sharing a new Adjelin Sharing a new sharing a new Sharing a new sharing a new I need sharing a new I feel good Yala jo kare sumo me ni bi Ojo re me so Yala jo kare ju me ho Eyo ti Awe pepe mi na ga na ho ni o Ani sho ni ro ni o Ape ko e po Yala jo karo ba de so
I'm
يا
yala to belo ibadi ojo ko ma basi Let me see what your dada gave you. Let me see what your dada gave you.